Adeleke Adémọ́lá ó kú oríire ó kú àjàyè ìmọ́lẹ̀ ti dé. Adeleke Adémọ́lá ó kú oríire ó kú àjàyè ìmọ́lẹ̀ ti dé. Ìmọ́lẹ̀ ti dé o nípínlẹ̀ Ọ̀ṣun, òkùnkùn ti paradà. A kú oríire o ọpẹ́ olóore àdáàdá tán. Ọmọ ọba Tẹ́milọ́rùn Akéwì Adéoyè Ìdòwú Ọlábísí Honorable Pẹlẹbẹ on behalf of Senator Francis Adenigba Fádáhùnsí nani Maki the new elected governor Senator Adémọ́lá Nurudeen Adeleke kú oríire kú àjàyè kú àjàbọ̀ fún jíjáwé olúborí nínú ètò ìdìbò sí ipò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Ire ti dé, ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn ti paradà. Ọmọ Adeleke ti dé, ká máa jó ká máa yọ̀ lókù nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n tún ní máa fèyí kí gbogbo ọmọ Ọ̀ṣun pátápátá nílé lóko lẹ́yìn odi kú àjàyè kú àjàṣẹ́gun kú oríire kú àdúrótì nínú ètò ìdìbò náà. Wọ́n ní ìgbà t'Adémọ́lá yóò tù wá lára láṣẹ Ọlọ́run ọba mi òkè. Ire ti dé o gbogbo ọmọ Ọ̀ṣun, ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ tó ti wá tàn yìí kò wá ní wọ̀ òkùn mọ́ láṣẹ Elédùmarè ọba. Sẹ́nitọ́ Francis Adenigba Fádáhùnsí ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà ọmọ alárọ̀ odò, ọmọ abẹ́jà gbọ́rọ̀ lómi. Sẹ́nitọ́ Adenigba Fádáhùnsí Ìjẹ̀ṣà rẹ̀ ìrídìí ìsáná, ilé lẹ́rú ọwọ́ àbábá tiyín ti ń múná roko. Ọmọ Ògèdèngbé agbógunpọ̀rọ̀ àti pọ̀pọ̀ lójú ogun, Ìjẹ̀ṣà rẹ̀ arógun yọ̀ yèsè gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ ògbókun. Ọmọ ọwọ́ ọmọ ẹkùn ilẹ̀ ọmọ Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ tiriwọ́, mo kí ọ. Ẹ wò ó Adéoyè Ìdòwú Ọlábísí Honorable Pẹlẹbẹ on behalf of Senator Fádáhùnsí ló tún ní sáré dandan nílé gómìnà wa tuntun ká lọ kí wọn. Ọmọ Adeleke ìwọ lọmọ ẹdẹ màpọ̀ àrógun, ọmọ ajílà lọ́ọ̀sọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Adémọ́lá ìwọ lọmọ arúgbàdo làlú, ọmọ arún gúgúrú wọgbọ́ ẹdẹ. Ẹ̀yin lọmọ ọlọ́fà tí ń dínà, ọmọ ọlọ́fà tí ń rẹrùn, ìwẹ̀yìn lọmọ ọlọ́fà tí ń takùn kan gbáragadán. Wọ́n ní iwájú ọlọ́fà ogun, ẹ̀yìn ọlọ́fà yín kìkì oògùn. Láìgbàdé nìyí ọmọ Àláọ̀tẹ́, láìgbàdé nìyí ọmọ Aṣẹ́gun ilé jẹ́sìn oko òsọ̀jẹ̀gbà nǹkan wìnìwìnì. Ọmọ Adeleke ẹ̀yin lọmọ pàgbọ́jẹ́ pàgbọ́tàkínú alágbò dùn gbọ́ngbọ́n. Wọ́n ní àgbò ẹ̀yìn dín méjì tó wúwo lórí sarasara, ọmọ ajílà láàsọ, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin, mo kí ọ. Honorable Pẹlẹbẹ on behalf of Senator Adenigba Fádáhùnsí lónìí máa kí gómìnà wa tuntun kú oríire. Wọ́n ní ìgbà tí yín yóò tù wá lára. Wọ́n ní ẹ máa kú àjàbọ̀ o. Wọ́n ní ìmọ́lẹ̀ tó ti ń tàn nípínlẹ̀ Ọ̀ṣun kò wá ní wọ̀kùn mọ́ láṣẹ Ọlọ́run ọba. Wọ́n ní nínú ẹgbẹ́ PDP iwájú iwájú là á máa lọ, àti gbogbo ọmọ Ọ̀ṣun pátápátá lọ́lọ́ Ọlọ́run àní rẹ̀yìn. Wọ́n ní ọgbọ́n ìmọ̀ àti òye tẹ́ fi darí, Ọlọ́run ọba òkè kó fi lékún fún yín. Ìgbà tí yín yóò dẹ̀ wá lọ́rùn nílé lóko àti lọ́nà ọjà. Ìdùnnú àti ayọ̀ gbogbo ọmọ Ọ̀ṣun kò wà ní dìbànújẹ́ lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè. Tọ́ba wá níta ló ti ń kéwì látàárọ̀, ká ẹ sọ fún wọn wípé ọmọ ọba Tẹ́milọ́rùn Akéwì ń lèmi ń jẹ́, ọmọ agbésùlájà obìnrin gúnyán jẹ. Ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn ti paradà.